Papa, bonjour. Papa, on est plus dans le Baba, si. S'il vous plaît, présentez-vous. Mais de couper au lieu de test, et le kinami. Wọ́n ní ẹ dákun ẹ dá orúkọ yín fún wa. On m'appelle Tete Peter Togbe. Wọ́n ní orúkọ àwọn ní Tete Peter Togbe. Je suis né en 1938. 18. En 1918. Wọ́n bí àwọn ní 1918. Je suis né à DV. Au Bénin. Lórílẹ̀-èdè Benin. Iminion et halal bébé. Je suis le premier président de l'église apostolique du Bénin. Wọ́n ní àwọn ní ààrẹ àkọ́kọ́ fún ìjọ apostolic ní orílẹ̀-èdè Benin. Wá pé àmàdé mi wà wọn kí ń bòwe wá ń bẹ̀rẹ̀. J'étais président pendant 7 ans avant d'être officiellement choisi comme président pour toute l'église apostolique du Bénin. Wọ́n ní àwọn ti wà ní ọdún méje náà tí àwọn ti ṣe ààrẹ kó tó di wípé wọ́n wá bí àwọn gẹ́gẹ́ bí ààrẹ pàápàá fún ìjọ apostolic náà lórílẹ̀-èdè Benin. Buhari mi yọ wá kó ìmọ̀ tán ẹgbẹ́ rẹ̀ gbà. Après avoir été choisi officiellement comme président,
national de l'Église apostolique du Bénin. On m'a choisi et puis j'ai fait 23 ans. Donc à la tête de cette église au Bénin, j'ai fait 30 ans. Wọ́n ní nígbà tí wọ́n gbé àwọn gẹ́gẹ́ bí ààrẹ fún ìjọ apostolic náà ní orílẹ̀-èdè Benin tó ti ń lọ bí ọdún mẹ́tàlélógún, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ń lọ bí ọgbọ̀n ọdún tí àwọn ti wà gẹ́gẹ́ bí ààrẹ ìjọ apostolic náà lórílẹ̀-èdè Benin. Ok, papa, parlez-nous de votre vie. Wọ́n sọ wípé bàbá ẹ lè ṣàlàyé díẹ̀ fún wa nípa ìgbésí ayé yìí. Papa mi tí wọ́n mi àpòlọpọ̀ mi sọ àgbẹ̀ mi ó tọ́ ń tí. Àgbẹ̀tọ̀lú àná ìmọ̀ ọmọ ìmọ̀ wá kúrò òdo ìgbà àná La vie que l'homme doit mener sur cette terre pour que Dieu soit toujours derrière lui, il doit être simple. Wọ́n ní àwọn kan wà tí àwọn ò níṣòro rárá níwájú Ọlọ́run, àwọn wà lẹ́yìn Ọlọ́run. Je ne voudrais pas que coûte être président national de cette église. On m'a choisi par la force. C'était pas des élections que j'ai été élu comme président national de cette église. Kì í ṣe bó wù mí láti ṣe aṣáájú, wọ́n yàn mí tí wọ́n dìbò, wọ́n sì fi mí ṣe aṣáájú. Bọ́ ẹni àgbèrè ń dènà, bọ̀ aṣọ ìrìnlẹ̀ tí yọ́ lóyàn, bọ̀ ẹjọ́ yọ́nà jùkọ́ owó ìyànà ìmọ̀ràn. Donc avant d'être appelé par Dieu, j'étais cultivateur et quand je suis appelé pour être le chef de cette église, moi-même je ne voulais pas, mais le peuple de Dieu voulait que je sois le président de cette église. Wọ́n sọ wípé àgbẹ̀ ni àwọn tí àwọn jẹ́ rokoroko, àwọn náà ò lérò wípé àwọn lè wá di ààrẹ fún ìjọ àpòstólì náà, ṣùgbọ́n nígbà tí àwọn ènìyàn wá sọ wípé àwọn ni ó yẹ gẹ́gẹ́ bí ààrẹ, kò sí nǹkan tí àwọn lè ṣe sí. Ìwò tí wọ́n yan òun kẹ́kẹ́ tó ń pe ìgbàrán ẹgbẹ́ tí ọmọ ìjọ àwùjọ ayé ń kojú ibi yóò wá ń tẹ àwọn ọjọ́ ìhànà ń pọ̀ àrùn jí kẹ́kẹ́ tí wọ́n ṣe nígbà. Pendant les 30 ans que j'ai dirigé l'église apostolique du Bénin, on ne m'a jamais jugé. Láti bí ọgbọ̀n ọdún tí àwọn ti wà gẹ́gẹ́ bí ààrẹ ìjọ ti àpòstólì náà, wípé àwọn ń tẹ̀sí iwájú, àwọn ò fi bẹ́ẹ̀ fi níṣòro. Wọ́n pè mí lẹ́jọ́, wọ́n dá mi lẹ́bi níbi kan pé yóò mọ̀ ṣe. Wọ́n dá wọn lẹ́jọ́ wípé àwọn ò mọ̀ ṣe. Òun kọ́ ẹ̀rẹ́ kàá mẹ́ọ bọ́ọ̀rẹ́ ìdíjára tó arọ́ ọ̀lájọ́ ìhà tí èmi tó dúró Quand il avait des problèmes dans l'église et le Ghana voulait nous confier à l'église apostolique du Nigeria, on avait en tout 12 assemblées locales. Wọ́n ní nígbà tí Ghana ní ìṣòro láti máa darí ìjọ àpòstélì tó wà ní Benin, wọ́n wá fi wá fún ìjọ àpòstélì Nàìjíríà, ṣùgbọ́n ìjọ 12 ní ìjọ tí orílẹ̀-èdè Ghana dáṣẹ́ níbi tí wọ́n gbélé Nàìjíríà lọ́wọ́. Tí bá jọ ìjọ ọmọ máa ó dọ́là ó ti sọ ìhàtọ́ ọba gbé ní ọ ní ti pé wọ́ ewu gan. Ce qui s'était passé en ce temps-là, ça concerne les serviteurs de Dieu qui avaient amené l'église apostolique ici au Bénin. Ils avaient beaucoup souffert. Ohun tí ó ṣẹlẹ̀ ni pé àwọn ìránṣẹ́ tí wọ́n mú ìránṣẹ́ orílẹ̀-èdè Benin, wọ́n jẹ́
ó jẹ́ àkókò tí ìṣòro táwọn ọ̀dọ́sọ́ wọn ní ìṣòro púpọ̀ tó ní ìdààmú púpọ̀. On les avait jetés en prison. Wọ́n tì wọ́n mọ́lé. Et les membres de l'église qui les avaient suivis étaient aussi jetés en prison. Àwọn ọmọ ìjọ tó tún tẹ̀lé wọn, wọ́n tún tì wọ́n mọ́lé. On faisait coucher les fidèles par terre et on marchait avec les chaussures sur eux. Wọ́n gbé àwọn ọmọ ìjọ tó tẹ̀lé wọn, wọ́n ní kí wọ́n dọ̀bálẹ̀, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n rìn lórí wọn. On les torturait, on les malmenait avec leurs chaussures. On leur disait s'ils voulaient rétracter, s'ils voulaient renoncer de servir Jésus-Christ, on va les libérer. Ìwọ tí o bá fẹ́ sẹ́ Jésù pé o ò ní ṣe gbàgbọ́, wọ́n á fi ọ sílẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá lò ó ṣe gbàgbọ́, ó sì Jésù, wọ́n máa fi àjẹ́, wọ́n máa rìn lórí ẹ̀. Ceux qui avaient rétracté, qui avaient dit voilà, on ne veut plus servir Jésus-Christ, on les avait libérés, ils étaient rentrés et ils étaient morts. Àwọn tó bẹ̀rù tí wọ́n ní àwọn ò ní sin Jésù tí wọ́n fi wọ́n sílẹ̀ tí wọ́n fi àjẹ́ wọ́n gbà tí wọ́n lọ kú.